láti máa lọ́lọ́wọ́ kọ̀ọ̀kan. Ọmọ ìyá mi tó bá wá ń lọ sí Dáwù tó ń lọ lẹ́ẹ̀mẹwàá tó ń jẹ ká ń bẹ̀ tó ń jẹran ń bẹ̀ tó ń gbowó àdúrà báwa náà ti ń gba yìí. Ijó wọn gbà tiẹ̀ ṣé wọ́n ó rojú ráyè ìjọ tiẹ̀. Àlùbọ́ tó ní fẹ́ ìpè tó bọ́ máa ń kọ́ darí. Wọ́n kọ́ burú fa àyàwó lámà àwa àbèrè bá ṣẹ́rí. Ọ̀gbọ́n náà la máa lọ bàbá ní àtọ́ gbogbo òkú tó ti lọ wájú gbòmí nísìnyí. Wọ́n igbó sọ́rìn àti bàbá òun tàn. Bá a máa wà wọ́n bá ti péjọ bí wọ́n ti ń mú kí ní ìsìgá ńláńlá ni ọ̀rọ̀ wa wọ́n dà á lẹ̀ ńbẹ̀ níbi ni a sì ń bẹ́ẹ̀ jẹ́ wọ́n ń kó owó. Sàṣàlẹ̀ yìí tà sí ń di ìjòkó ń jẹ́ wọ́n ń kó àbí ifá bá bí gbòmí lókù tí ì sọ máa lé. A máa tọrọ fún gbogbo yín. Ìjẹ́ èèyàn ti yan Ọlọ́run jẹ́ dúdú tí wa lọ. Amínà. Kọ̀dá afáṣẹ ajúdáwọn tí ń bọ̀ lẹ́yìn tí ọ̀wá dáa fún wọn. Gbogbo ẹ̀yàn máa dúdú wa níyìn. Kọ́dà bí wọn bá jẹ́ ọ̀rọ̀ yín ládùúgbò wa níyìn. Ẹ tó rí ire ìrìnà yóò jẹ́ èèyàn. Amínà. Àwọn ẹ̀fùsì ga ńlá ńlá lẹ̀. Àlìmọ́ ti ní ìfẹ́ ẹ̀pà wọn tí ẹ̀sùn ọlọ́run bẹ́ẹ̀ ti súnmọ́ ni ẹ bá pé bá gidigidi fún gbogbo àwọn ọmọ wa yìí ẹ bá wọn mọ́tara sí tíìm yóò sì kú lẹ́yìn bíi tìrún kíkí gan. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń bẹ́ ń kalẹ̀. Ìyàwó Aisha tù ọmọ owó láìláha ìlànà. Ìyá mi jáde láyìí ní 1983. Ìwọ̀n jẹ́ ọdún méjìlélógójì lónìí 42 years. Ọmọ ìyá ìṣẹ́ ìjàre ọmọ ìyá ọjọ́ náà pẹ́ ìyàwó Aisha tù ọmọ ìyá àwọn ìyá dáadáa àwọn ìyá tí pé ẹbí òní bàjẹ́ àwọn ìyá wa ọmọ ìyá jẹ́ kan. Ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn. Amínà. Ọlọ́mọṣà wa gbà bẹ́ wọn. Amínà. Àmọ́ ẹ̀yin wọn tá a rí ibi ẹ̀ pé a rí wọn pẹ̀lú Ọlọ́run dáa. Mo kí ìmáàmù wa ní mọ́ṣáláṣí òkú bìí àáfàá kan lọ́jọ́ kí mi rẹ̀ ń kí wájú ní ń jòkó èmi ń jòkó lẹ́yìn torí mi ga jù lọ gbóngbó báyìí ní ijọ́ náà. Àwa làwa máa kó ìyà jẹ òun torí òun ò burú. Àwa làwa máa da kíláàsì òun òkú bìí òun ò burú. Náà bá ṣe àwọlé àti gbogbo wa ni wọ́n máa ní ní ọ́sẹ̀ àti ẹni tí ó sẹ̀. Bẹ́ẹ̀ bá sì ṣe lọ́wọ́ ẹ̀rí tá mọ́bí ọmọ pariwo ìsinmi yìí o ìsinmi yìí o àmọ́ ìwọ̀n ọ̀yọ́ ọgbọ́n bẹ́ẹ̀ bí ìyá bá dé. Ọlọ́run wá sẹ̀sán náà òun ni sí òun ni máàmù nísìn kọ̀tá. Wá owó ìyá wa ìṣe àti ọmọ ìyá ọlọ́mọṣà kẹyà náà. Amínà. Ọlọ́run kò jẹ́ ìyẹn bàjẹ́. Amínà. Ìmáàmù wa ni mo dájú ògùn yìí fọkànbalẹ̀ ẹ̀mí rẹ̀ ogun. Amínà. Ipa ọ̀tá ò sì ní ká ọ. Amínà. Àwọn arúgbó alájẹ ọba fúkú Allahu Akbar ọba fúkú fọkànbalẹ̀ òní tọrọ jẹ gbẹyìn. Amínà. Ìyá mi wà lẹ́gbọ̀n bàbá wa Yakubu tí wọ́n kú. Ọmọ Adam àti Sopọ̀. Subhanallah. Ọmọ Adam àti Sopọ̀ mọ́ra wọn. Ọlọ́pàá ẹja ṣe dáadáa láyé ẹja ṣe dáadáa kí ló wí. Àlùmọ́ tó nílò Kọ́lìkì màpò tó bọ̀ máa ń kọ́ darí. Ọmọ ìyá kan náà ọmọ bàbá kan náà ni wọ́n. Allahu Akbar. Ọlọ́run jẹ́ mi rí ogún ó sì mú ọmọ ìyá mi kọ́ lálàáfíà bẹ́jọ́ alẹ́. Ahmadu Ìmáàmù Ahmad bọ́lọ́run ó ti ṣe fún ọmọ. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ máa fi dáadáa ní àdúgbò pé Ìmáàmù Ahmad ti mọ́ṣáláṣí òkú rè. Òrùn fún mo nípa ọ̀tá ò ní ká ọ. Pé ọ̀tá ò ní ká ọ. Àìmọ́ tó ní Kọ́lìkì màpò tó bọ́ máa ń kọ́ darí. Wọ́n kọ́ burúfà àlàyé lámà
gbogbo ń tọ́ bá rí epo rẹ̀ láyé lónìí. Owó àfẹ́ òkú bí mi ni, Allahu Akbar, ìmáàmù náà ni, àwa rẹ̀ jọ ṣe wàhálà mímọ̀ púpọ̀ ni, lọ́dọ̀ owó àṣẹ àgbáyé, àjọlọ ta mo dúpẹ́, àtújọ padà wá fẹ́ mọ̀ náà fà wá, àjọ kìríkì, abáláwa wo la ké nínú gáréèjì mọ́tò, àwa rẹ̀ ni, àwa wo la tún ké nínú ṣọ́ọ̀bù níta mo dúpẹ́, àwa rẹ̀ ni. Àwọn ọmọ ń sóò tí ń kọrin tọ́lọ́run ti gba orin lọ́wọ́ ẹ̀ ní ìdí tó ti di àfáà padà wọn àwọn sí ní ọ̀wà àwọn sóò ní wọn sí ó dì ní àyìnlá ọlọ́run wò dé wọ ọ padà kú. Àìmọ́tò nínú fẹ́lìkì bàbá tó bọ́ máa ń kọ́darí. Ọlọ́run ọmọ bí kálukú ọ̀pá ní sí bọ̀dá wa náà àánú àgókì níjọ. Àjí kò bí tó yìn ní aláàníkí ni ọwọ́ kúrò ń bẹ̀ ọlọ́run tó ti mọ̀ bí ẹ̀dá ọ̀dàrí sí ọ̀sà dàrí kálukú síbi tó gbò. Àwọn abá kálukú yìí dúpẹ́ sọ̀kalẹ̀ síbi tó da ọpẹ́ ni. Ọlọ́run àfàlájì Yakubu lé ọlọ́wọ́. Bàbá wa Yakubu yìí ládùúgbò yìí kọ̀sọ́ ń tẹ́lẹ̀ kébì àti Yakubu búra wa rí. Déédéé ọmọ ní wọn lọ. Wọ́n èyí ti sábà sílé lọ́sàn. Ẹnu pé lálẹ́ ẹ bá wọn bẹ̀rù pẹ̀lú àlájí kàwé. À méjì náà lẹ́yìn wàá bá lórí bẹ́ẹ̀ sí ń bẹ̀rù. Bẹ́ẹ̀ bàbá wa bá wa ń lọ ilé ákí wọn. Alájí òun kalẹ̀ tata asalamu alaykum ẹ̀rí. Ọlọ́run ò torí pé yẹn jẹ́jẹ́ kọ́ mọ́ pa. Ọlọ́run ò sì torí pé yẹn ya ìhànà kó lóun bò níkú. Akùnà ni. Ìjọ máa dẹ́rù bá kálukú wa ni pé ìjọ ń tẹ̀mí ìjọ ń tiẹ̀. Alájí Yakubu jáde. Nǹkan tuntun pé ọkọ̀ tún la. Alájí Yakubu ọkọ̀ ọdún kan. Ẹnìkan tuntun. A bá ti máa bá a lọ́nu tí gbogbo owó fi di gáàyè láyé. Àìmọ̀ tí fọ́ọ̀lùpẹ̀ pàpẹ tó bọ́ máa ń kọ̀dárí. Ikú tí wọ́n pa kálukú àti kọ́ni bá a ti gbé wá nìyẹn. Ẹni ọkọ̀ pa àgbẹ̀ wá ni. Ẹni ilé wò pa àgbẹ̀ lọ́wọ́ wá ni. Ẹni tí ó sùn tí ò ní jí mọ́ àgbẹ̀ lọ́wọ́ wá ni. Ẹni ikú oníkú tí ó yọ̀dá rẹ̀ tí ó sì kú bẹ́ẹ̀ àgbẹ̀ wá ni. Ẹni ọ̀rọ̀ pa ògbẹ̀ wá ni. Tọ́dẹ̀ ẹni iṣẹ́ rí ọ̀pa ògbẹ̀ wá ni. Wá ní òun lọ ló ṣe. Ṣé wọ́n sọ fún akóhùn òun lówó jù àlọ́ fún un? Kò tún ṣe mí mọ́. Ó rọ ló ṣe. Wọ́n sì bá. Wọ́n ní kọ́bùrù fún aláwọ̀ lọ́mọ àwa àkìrí bá ṣàrí. Wọ́n ní kọ́bùrù fún aláwọ̀ lọ́mọ àwa àkìrí bá ṣàrí. Àfáwọn àgbà ajẹ́túmọ̀bí òun lọ wọlé. Sheikh Murtada Ajetumabi òun lọ wọlé Fẹ́ndẹ̀sù Adalat ó ti dára wa Hausa ni. Àbáwọ̀ Ajetumabi Akaramakala ọlọ́wọ̀n ní jẹ́rẹ́ rẹ̀ Ajetumabi àgbà òun ni. Àwọn Ajetumabi kínkín nínú kí lọ wá rí. Àìmọ́tò nínú fẹ́lìkì mọ̀tò ọ̀pọ̀ àìkọ̀dárí. Bàbá wa Abdulrahim inú lórí oníwàásí wọ́n sì ṣe wàhálà mímọ́ ọmọ kí wàhálà jẹ́ àgbà ni wọ́n. Àwọn ni wọ́n ń ṣe wàásí níbẹ̀ èmi lè ní jámẹ́sì fún wọn. Àwọn arábíà ní ìgbà tó dìbò nínú gbọ̀nyí. Àwọn arábí ọlọ́run èyí jẹ́ ìyàn gbé ẹ̀sán gbogbo wàhálà tọ́lá jẹ́ Abdulrahim ṣe olóko àfáà mi wọ́n ṣe láǹsáàrù wọ́n ṣe ládùúgbò ọlọ́run sì yọ àfáà mi ọmọ wọn. Tọ́ba wù ọ máa ṣe sálọ ọmọ pé ó kù. Wọ́n ní kọ́bùrù fún aláwọ̀ lọ́mọ àwa àkùrí bá ṣàrí. Wọ́n ní kọ́bùrù fún aláwọ̀ lọ́mọ àwa àkùrí bá ṣàrí. Olùkọ́ bó ti wù kó ṣe gbàǹjà tó bó ti wù kó jẹ́ ọ̀ràn tó bó ti wù kó wọn dára sí tó bó ti wù kó lọ kó táìsì wá láti Jàpáànì ìwọ́rọ̀ ní ọba ti kó wá. Sàárè náà láàárín ìdí sí. Ìyá ìsáyífá nínú àdúgbò ni ìyá ti jẹ́ ọmọ ìdùnnà. Ìyá ò máa ń yí sí ibùkà sáfà mọ́lùmọ́ òtí fáwọn tẹ́sírì. Mọ
wọn mọ bẹrẹ pé kí wọn aṣọ sílẹ wọn lágbàjá wọn ló kú ní sin nǹkan kí wọn sì ṣe àjọ tó wọn bá ṣùgbọn àláàrọ yìí òun náà wọn ló jáde láyé ni. Tẹlumi ọjẹ agbọdugbanu agbọdugbanu ní kú ẹlumi ọjẹ talaji wa yakubu tí wọn lọ wọn ra yé mi wọn lu ayé rẹ. Bẹ́ẹ̀ yẹn bá àdúgbò wa yìí bẹ́ẹ̀ yẹn bá gbọ́ bẹ́ẹ̀ tí wọn ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀ wà nìyẹn náà ládùúgbò èmi ò rí bó ti tọ́ ládùúgbò yìí wọ́n rí nǹkan wí sí ọlá alaji yakubu ọ̀dà mi ẹ̀wẹ̀ ẹnìkan ò lè pé wọ́n gbọ́ àwọn ọ̀pẹ́ nìkan kan jà àmọ́ àti ẹnìkan ọjà sí nǹkan kan alaji yakubu ẹlòmíì gan ọmọ alaji yakubu ládùúgbò yìí nìyí ẹnìkan bí mí nìyí látara pé jẹ́ẹ́jẹ́ ni wọ́n máa lọ wọn ẹnìkan bí mí pé alaji yakubu mo ní hin ẹ wàá máa tó wọn fojú wo wọn oníṣẹ́kẹ́ táwọn alaji kan tí wọ́n tẹ́rẹ́ báyìí tí wọ́n máa kú wọ́n máa gbé fìlà lé báyìí mo lè mi ọmọ wo àwọn alaji yakubu wọn jẹ mo ní bàbá wa ni wọn ládùúgbò tó ló kó wọn máa sábà wọ wáìtì mo ní ọmọ wọn bọ ọlọ yìí yakubu ti wá jẹjẹ tó àwọn náà la rí mọlẹ là ń sa yé lọ yìí à ń bẹnu ilé orí mu wà nílàágùn àwọn bẹnu sàárè bó ti wù kí lè gbóná tó ọmọ ìyá mi ń bọ sàárè tì ẹ wà. Yóò ìṣá ìfá. Àníkọ́ lẹ gbẹ̀mú ọdún láyé 1000 years kó ló bẹ̀ bí àwọn ànábìyẹ lọ́n kan tá ti lọ. Nílà dùnìyà ti jẹ́ mọ́ ìdùnnà. Adéjú máa bí. Yàwó máa ń yí sí ibùkà sàhámù ìmáwó ti fa ń tọ́sírí. Yàwó máa ń yí sí ibùkà sàhámù ìmáwó ti fa ń tọ́sírí. Àtẹ̀lẹ́ bàbá ti wọ̀ ọ́ máa wá nǹkan agbára kí ọ̀fà kú ọ̀bọ̀ ọjọ́ kan. Máa retí ẹ̀ tí a bá fẹ́ gbọ́lọ́gbọ́lọ́gbọ́ lọ́kùn tó so bá tì àjẹ́ ní í sí èyí tá jẹ́ bá tì oṣó ní í sí erí yín ọ̀dà lẹ́kùn tó so tì àjẹ́ ní í sí àjẹ́ wo sájẹ́ kù mọ́ ní ìsinmi ẹ̀yìn táwọn bá sàwọ́ àmọ́ wa léwu dẹ́yìn jẹ́ sẹ́yìn wò lájẹ́. Ìyá ọmọ yìí sí ibùkà sẹ́lẹ̀ ọmọ yìí máa ń ti fa àǹtẹ̀ sí ayé nísì ti kọjá ayé jọ́hún tó ń gbé wọn rájẹ kan àjẹ kan kà àwọn ọjọ́ ti mú igbó darí ibi tí wọ́n ti ń lọ báwọn àjẹ kan bá ní kí ló bá àbẹ́rẹ́ yín dàrú ni ìyá ẹ̀ka ìyẹ́ kú òkè ọjọ́ wọlé àwọn ọjọ́ ti mú kẹtàn tó ọ̀dá yàn wọ́n mọ́ sáà làjẹ́ pa kọ́lájà jẹ́ ìwúlò wọn. Yàrá máa ń yí sí ibùkà sàhámù ìmáwó ti fa ń tọ́sí. Ọmọ ìy dọ́kun jẹ́ wọn lọ́rọ̀ ẹ̀sìn sọ ń parẹ́. Láhàlẹ̀ tó rà bọ̀ ilé tó rà bọ̀ nàjìnà o. Ajé tí mo bí. Wàhùn náà tọ́nà ha síbi tàhátà ó máa nà sírà o. Wàhùn náà tọ́nà ha síbi tàhátà ó máa nà sírà o. yóò dìtà ni inú ilé tí wọ́n ń wọ̀ yìí dìgbà táwọn alájí àkàbí àwọn bàbá wa tí wọ́n jáde ń bẹ̀ lọ jí nri alájí máa ń mọ̀ nínú ẹ̀gbọ́n àkàbí dìgbà tí wọ́n jáde ń bẹ̀ lọ àbúrò àbí ẹ̀sìn bàbá wa àmùdá ẹ̀rí dìgbà tí wọ́n jáde ń bẹ̀ lọ kí nri. Lọ́rùkọ́ tó wọ ilé tó bí nàìjíríà o. Pẹ́ládùúgbò yìí kí wọ́n kẹjọ́ rọrọ̀ yálé kápítà kẹ́nu ọ̀nà sọ́ọ̀bù lọ́wọ́ kú kí yálé kápítà máa yẹjú ẹ̀ yálé kápítà náà dàmọ́ láyé. Lọ́rù tó bọ̀ ilé tọ̀rọ̀ bí nàìjíríà o. Balógun Sùlẹ́mánà tó bí àwọn táyé wọ̀nyí bí wọ́n bá jáná ládùúgbò báyìí làkọ́ sẹ́ńtà ní máa rántí bá àná bàbá ti ń sọ̀ kalẹ̀ nínú ọkọ̀ lẹ́ wọ́n sì máa wò wọ́n wò wáyé àwọn tọ̀hún ò ní máa bí wọ́n ti ṣe torí balógun ni òburú ojú ni ojú làáfíà pé burú ọ̀dà lẹ́dà àmọ́ ojú wọn ò ṣe é wò ìkànnì. wọ́n sì jókòó ọ̀kan yẹ́mọ̀ wọ́n sì mú sìgá rẹ̀ dání báyìí báwọn ní bàbá wa dúró ajá ẹ mọ̀ jáde ẹni kankan wọ́n lọ ọ̀bàdàn wọn ọ̀tà wọ́n wà lọ́ọ́ gbé owó wa lókè lójú wọn náà ni ó ti
àwọn tó wọ́n mọ̀ nàgà fi ìyé owó rè ẹgbà ẹ máa lọ ẹ máa jà ní ẹnìkan gan. Ìjọba ló mú jáde láyé táwọn nẹ́fà dé wọ́n já ìyá láyà wáyà kí òbí ọba rò kó. Lọ́nà tó bá wà ìlà àtúrọ̀ bí Nàìjíríà. Kí láà máa sọ lẹ́yìn tí ẹ bọ̀ bá sí mọ́sẹ̀? Ìwọ̀n náà tàná ha ṣùgbọ́ tàhátà ó máa ná zẹ́rọ̀ ó. Wàhùnà tàná ha ṣùgbọ́ tàhátà ó máa ná zẹ́rọ̀ ó. Gbogbo nǹkan ni ẹ máa ṣe lọ́run lára rẹ̀. Bọ́ọ̀sì ẹgbẹ́ ìyẹn APC lèmi PDP ni wọ́n. Àníyàn rẹ lọ́wọ́ wò lára ẹgbẹ́ tó ń ṣe ni. Àwọn ọ̀hún fún àníyàn rẹ ṣẹgbọ́n méjèèjì ẹjẹ́ àgbẹ̀. Àní nǹkan àjẹ ládáwà mẹ́ta òṣèlú ni òṣèlú tó ṣe pé ìrọ̀ wọn fi pirẹ̀ ẹ̀ ìrọ̀ ní ìtàn àparí ẹ̀ wọ́n ti kú eléyìí nínú òpin ìṣàlàn wọlọ́jẹ̀ sí àmọ́ lọ́gbà gọ́ọ̀mẹ̀ntì òṣù wàhálà. Ẹni ẹyí bá àwọn tí wọ́n ti ń palẹ̀ máa ń lé wọn tó wọ̀n mọ́ wọn rẹ̀ kí wọ́n ti ń dámọ̀ lúdú gbúlẹ̀. Wọ́n ti ń dámọ̀ lúdú gbúlẹ̀ níṣẹ́ ní kẹ́dájú mẹ́fà àkàn ìtukọ̀ bí tèmi. Káà ẹ má jẹ́ àfún Buhari Musa ni ẹ jẹ́ àfún. Torí pé Buhari Musa máa gbogbo kàràkàrà bẹ́ ẹ̀ lójijì lòun gbọ́ tí wọ́n wà náà sì gbé new chairman local government Alhaji Buhari Musa ó sì dákú sórí iṣẹ́ àbáyé wọ́n wá ń bomi wọn. Ẹjọ́ yìí lọ́wọ́ ọ dájú ẹ̀yìn ẹ jẹ ìyà. Lọ́nà tó bọ́ ilé tọrọ bẹ́ Nàìjíríà. Ẹ̀wù bí ẹ bá wà dé. Ẹ̀wù bí ẹ ti wá dé gbogbo iná ilẹ̀ fábóde. Marapa marapa marapa. Ẹ̀mí gbé ṣùgbọ́n ẹ ṣùgbọ́n àṣẹrú mọ́. Ẹ dákun àbùkọ́lá ṣé wọ́n kọ́kọ́ lè yí lọ́wọ́ àbí tractọ̀ pé kẹ́ ẹ mọ̀ lọ́rùn kó wá. Tẹ̀ǹpẹ̀ ṣẹrú mọ́. Ọlọ́run ọba wo gbogbo wájẹ́ náà táwọn bò kè pé ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Lọ́hánu tó rọ́ bọ̀ ìyá tó rọ́ bí Nàìjíríà ooo. Bá ti bá ti ń bá a lọ́run ni a máa bá a lọ báwọn ikú ọmọ akákalu kúmọ lẹ́yẹ kọ̀ọ̀kan. Wọ́n náà tàtẹ̀ jùmọ̀ o. Wọ́n náà tàná ṣùgbọ́n tàtà o máa ná fẹ́. Láàrin nǹka nísìnyí àwọn olùgbé tí wọ́n fò kí ràyìn ràyìn. Nígbà lídà ńbẹ́ńbẹ́ wọ́n fò kí ni ràyìn ràyìn. Bẹ́ẹ̀ pé wọ́n ní wọ́n wà wọ́n mọ̀dí fìlà bámú. Gbogbo wọn náà fẹ́ ròde lọ mọ́ torí gbogbo owó tí wọ́n na kò sí mọ́. Ọ̀dọ́ ni wọ́n ti ń mówó. Ẹ ti gbèsè mú. Kọ́rọ̀ wọn wọlé àyàdà sí bàbá rẹ̀ kó gbé ndéló. Gbogbo fún wọn ni ẹ náwó sí ìjọ́ Nàìjíríà ooo. Ọmọ Adama wọn bá gbé ẹ̀sùn gbogbo ìròyìn ló máa ń wá wọn ni plẹ́ẹ̀nì tí ń lọ alókẹ́sàn ló tẹ̀lé wa mu alókẹ́sàn. Níjọ́ tí o ti wá tẹ̀lé alókẹ́sàn wa nìyí ṣé kò náwó ṣé ẹ débẹ̀ kòrò fún yín ṣé ẹ débẹ̀ ẹ̀jọba. Ẹ gba gbogbo ẹ̀rú ẹ sì gbàgbé ikú. Gbogbo ẹ̀ náà làwa ń gbádùn yìí. Gbogbo stéètì ta ní Nàìjíríà. Èwo lọ gbádùn tó tò lọrin pé ẹ gbọ́lọ́run tó fún wa ń gómìnà àti wàyí tọ́lọ́run wọn san lẹ́sà àti gbogbo àwọn ọmọ ẹ̀. Amínà. Ẹ sá mi torí ó ṣe dáadáa o. Amínà. Gbogbo títí wa ní omi ẹ̀rọ ní iná ní ran gangan. Gómìnà wo lẹ jẹ tó ṣe mú eléyìí. Lọ́nà tó bá ìyá tó. Nàìjíríà ooo. Yẹ̀pẹ̀ ní gbogbo wa Alhaji Yakubu ti ń bẹnu yẹ̀pẹ̀ padà torí pé nu yẹ̀pẹ̀ náà láti dá ó ti padà nu yẹ̀pẹ̀. Wọ́n ní ọlọ́run ti rí Alhaji Yakubu ti mọ̀. Allah èmi rẹ̀ àmọ́bọ́lọ́run ti rí. Bóyá ọlọ́run ti rí Alhaji Yakubu ti mọ̀. Nàìjíríà àdá rẹ̀ tó ṣe ti ń lọ bá. Ìrìnrì rẹ̀ tó rìn ti ń lọ bá. Àníyàn dáadáa Alhaji Yakubu ti ń lọ bá. Kátọ́jú ọmọ nìkejì tí ń bẹ lọ́wọ́ Alhaji Yakubu yìí ti ń lọ bá. Ọ̀rọ̀ tí ọ̀kan ni ká má dá sí tí ń bẹ lọ́wọ́ Alhaji Yakubu yìí ti ń lọ bá. Bẹ́ẹ̀ bá lókun ókun yìí ti ń lọ bá Alhaji Yakubu. Bẹ́ẹ̀ bá lọ́fà ọ́fà yìí ti ń lọ bá Alhaji Yakubu. Ẹni mo tún lè fi wí Alhaji Yakubu nísìnyí Alhaji tó yìí ni. Bọ̀dá wà lù.
Okun o yi oki alaji to yi o oki o o gbe gadari ogba o ko ti ni gbe fun o te tele eni mo ti fu wala ji agugu ni bayi iya ajo mi aya amwaliku la hayati owó ọ̀hún dáa àwọn tó ní tí wọ́n ní dáadáa wọ́n dáalẹ̀ àbájáraki dáalẹ̀ ni bí àbájáraki ti lówó tó tọ́láàánú tó tó ṣe pé kò sójúlé kan ńlọrin tọ́wọ́jà àbájáraki ò sí. wọ́n bá ní ẹ̀kọ́ ogun ẹni ọlọ́mọ́ká ńlọrin jọ bẹ́ẹ̀ bá kà wá ọba ìpé 1000 ni wá ogun ẹni ọlọ́mọ́ká ńlọrin àtòkùnrin àtòkùnrin bẹ́ẹ̀ bá kà wá ọba ìpé wá lápèjúwe for example 1000 ni gbogbo àwọn tá lọ́mọ́ká ẹ̀ sì máa ka etí kínní kan abasara kínní oko ó fi gbogbo ẹ̀ sànú ọdọ alẹ náà ni. ìyá àjọ mi àyà àmúwá yìí tó là háyà àti rèé. wọ́n tó kó gun lé ètò ọkọ lé ọgbà ọwọ́ àti gbogbo ayé owó ló fi wá ọ̀rá yìí tọrọ mu afáàní mo pè ọ́. àìlè yàgbé bílẹ̀ àmúṣe kún náà nàìjíríà ọ̀hún. àìlè yàgbé bílẹ̀ àmúṣe kún náà nàìjíríà ọ̀hún. àtàná tí wọn kó jọdà àtàná tí wọn kó jọdà wọn dé alẹ. bàbá mi ní dúkìá láyé nìsín àwọn pọ́pọ́pọ́pá lórí ń fọ́hún lásán àwọn ọmọ rẹ̀ sì ń fa tẹ̀síwájú fún ẹlòmọ́sà pa àbáyé káwá pin tábà kan níbi tí dúkìá bàbá wọn dé ilé epo lọ gbà ilé lọ gbà bú gbogbo ẹ wọn ní wọn bẹ lọ lórí báyìí fọ́ bàbá tà wí àwọn ọmọ rẹ̀ wọ́n sì ti mọ dòdò ká pé báyà yóò gbóhùn torí wọn ta ní tí ó pọ̀ gbogbo wàhálà tí wọn ń ṣe kí lọ́lọ́ kọ́ lé jáàrán jáàrán àwọn ọmọ tí wọn ò ní gbé bẹ̀ bóò ní ló ti tóbi tó tí ò ní sówó olówó mẹ́. ọlọ́run ọba wuta nabi maala sa àdánà iwájú ọlọ́gbà kìá sọ̀rọ̀ sọ̀rọ̀ aliyu sallam. ọlọ́run ẹsẹ̀ mi ẹ bá ti túbá èyí tí ní foríjì yìí òun lọ bó ṣíṣe bó ọba ṣiṣẹ́ bó tó fi kú ọlọ́run ò ní yáfi rẹ̀. ìlú ilé náà ń ta bíi ọ̀nà ṣẹ́rí kì máa di fẹ̀rẹ̀ tán. àwọn ọmọ ilé yìí náà ṣe ń tán ìbàjì mi. ẹ̀yin àdúgbò wa ẹ̀sìn bá ń parí ẹ̀. bísílẹ̀ ìbàhámà ní ìbàhámà. àlàdí náà yẹ jíjẹ́ ní búra kàbá ìrọ̀ ìsìnmí wàlfàwà ìṣe ìlàlámàmà. àlàdí náà yẹ jíjẹ́ ní búra kàbá. ìsúmọ́lọ́run wọn nígbà táwọn náà ń kéwu tí wọ́n ní lọ́wọ́ erigun tẹ̀ láwọn náà wọ́n sá fún erigun ni
àwa tó ní eré ibú la kọ́ sílẹ̀ kò fún báyìí ó wọn ló. a ń lọ bí ayé jẹ́ nìbó náà tàbá ìwọ ìsinmi ìwà ìfọwọ́ iṣẹ́ àgbélà lámàmà. ọlọ́lá àwọn tí wọ́n jìnà sí kàbá ìrà ẹ̀sẹ̀ àwọn gbáńkọ́ bí ẹ̀sẹ̀ àwọn tí wọ́n jìnà sí wọ́n súnmọ́ àwọn ẹ̀sẹ̀ ńláńlá àwọn ẹ̀sẹ̀ ha àwọn tó jìnà sí. wọ́n fà wá ṣíṣá wọ́n fà wá ṣíṣá. àwọn àṣekúṣe wọ́n jìnà sí ẹ̀wọ̀n àṣekúṣe ti gba ayé lónìí. ẹ̀rọ ìgbà pa fóònù báyìí àwọn ọmọ wa nù ẹ̀bá rẹ̀ wọ́n mú díá tí mo fóònù tó mi nìkan dáadé nìkan gbé. ẹ má jẹ́ ọmọ pé ẹ ló pọ̀ ní ẹ̀yẹ́ lọ́wọ́ tí ọmọ wò ó lè fi gbé fóònù ọkùnrin ní ìwé hóhó ọkùnrin. ẹ bá yìí ọkùnrin náà tó nìkan lọ dá dúró tó tẹ̀lé bá fa tọ́kọ̀ ọ̀hánù tí ẹ gbọ́ ìwé kúrò ní ìwé. níbo ni ìṣekúṣe tí wàá tán láyé báyìí. nígbà tí èèyàn sọ fún ọmọ ọmọ tí wọn bí ire táwọn lè máa mú ṣàdúrà tí wọn sọ ń sún náà pé show me your naked la ilaha illallah. òun náà sì fi ránṣẹ́ lè tọ́pẹ́ díìzì ọwọ́ awòhò ọmọlúwàbí èèyàn ẹ̀rù tá a bá yí dé gbogbo ẹ̀yìn abiyamọ ẹ máa yẹnu ilé yìí rò ìyá mi wọ́n tilẹ̀ kí wọ́n ṣe bọ́mọ̀ ń bẹnu ilé mi ọmọ rẹ̀ ò sí inú ilé ti lọ inú ilé yìí náà lẹ́yìn tí ó sì fún lásùgbà tó bá dé wa inú ilé yìí náà lọ́wọ́ àwọn tí wọ́n ń gbá bọ̀ àbá tiẹ̀ jẹ́ àbọ̀ ọba jẹ́ ẹ̀yìn lẹ́nu ojútó nǹkan yín fún ara yín àpẹ́ tá a fi ń kú mọ́ ọmọ ọdún mélòó làwọn ti ń kú wọ̀nyí wọn ò wọ 100 ìjọba àwọn ọwọ́ 100 yìí láwọn wà wọ̀ báyìí wọn ò wọ 100 àpẹ́ tá a fi ń kú mọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá lábúrú mú lé ẹ lọ gbàgbé ẹ ẹ súnmọ́ ọlọ́run àpẹ́ tá a fi ń kú mọ́ àpẹ́ tá a fi ń kú mọ́ rárá. ọba tí ń pín ikú òun náà ní bẹ́ǹdì ẹ ẹ mọ òrùkọ àgbàlagbà ní òkú ọmọ kí ó sì máa kú ọlọ́run ó sì fàgbàlagbà lẹ̀ ọlọ́run náà àgbàlagbà tí mo fi lẹ̀hún wọ́n yìí máa ṣàjẹ́ wọ́n yìí máa ṣoṣo àsìkò ní wọ́n ń gbà ajẹ́lò fún láyé sáàkìrú na sáàtàn náà wọ́n láyé sàkìrú básìkò kú kálukú bá tó kò ní ilé ìṣẹ́jú kan kò sí ní dísẹ́jú kan àsìkò kú àwọn àgbàlagbà tẹ́ rí mu ní ètò. àlàdínà àlàdínà yẹ kí sẹ́ni dún àtàbà ìwà ìsinmi ìwà ìfọwọ́ iṣẹ́ ìlà lámàmà. àtẹ̀jìnà sí kàbá ìwà ẹ̀sẹ̀ àwọn báńkọ́ gbé ẹ̀sẹ̀ ìṣekúṣe gbogbo ẹ̀ ni wọ́n jìnà sí ọlọ́mọṣà tó gbé ẹ̀fọn ṣàlá gbogbo ìṣekúṣe gbogbo ẹ̀ ni wọ́n jìnà sí ìlàlámàmà àfiwúwú ẹsẹ̀ ta lè má dìbẹ̀ obìnrin bọ̀ ọ̀hún sáré wàhálà irú obìnrin tí wọn náà fẹ́ sílé ni àmọ́ òfin àjẹ tiẹ kò jẹ́ àkíráàtì rẹ ìyàwó tí ń bọ̀ obìnrin lóbìnrin tí ń bọ̀ òun gáàkì ó kó gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbé wọn ń bọ̀kọ̀ ìtọ́jú ẹ̀ òun náà ti bímọ bíi mẹ́rin títí ẹ̀ náà bíi àmọ́ kọ̀ sára nù gbogbo ẹ̀ gbé wá mú nígbà wọn tọ́jú ẹ̀ ìwọ́n mú tiẹ̀ ọ̀làálà sí ẹ̀ àwọn àlèlò ń lọ tọ́jú ta ọ̀ọ́ra sọ oore sára ìyàwó rẹ̀ ti ń bẹ́lẹ́ àwọn àlèlò ń ra sọ fún àwọn tìyàwó ti ń bẹ́lẹ́ òfun wọn lóúnjẹ oríjẹ àwọn àlèlò ń ra point and kill ẹja kan tó máa ń nà kájú ẹjọ gbèsè tí wọn mú tí wọn wà pa point and kill òun lọ́ọ́ rà lọ fáwọn àlè ọ̀ọ́ra yìí ń wálé kí wà táwọn ọmọjọ jẹ́ ọlọ́ọ̀ni máa bá ń sọ ìwúrò ọ̀ràn. àwọn tí máa jìnà tó jìnà sí gbogbo nǹkan bá wọn ìlàlà mama ọwọ́ arábìnrin yorùbá báyìí ó sì kájú òwò ń gbà tí ń bọ̀ lọ́kàn bí ọlọ́run bẹ́ẹ̀ dá o ọwọ́ kájú anábìlẹ̀ ọ̀sẹ̀ lọ́hùn ẹni wúwo tó wò ó tó sì wípé obìnrin ni ọlọ́run anábìnrin ìgbádùn rẹ̀ mú mi ọ̀tá. àbúbọ̀rọ̀ bá ti rí pé ẹ̀mẹ́ta wọ́n ní ayọ̀nù pé ẹni tó jẹ́ ìgbójú ẹ̀ ní agbè nígbà bó ti yọ ọmọ ẹlẹ́ẹ̀kẹjọ nù. àlàdé ìlàyé jẹ́ nìbó náà tàbá ìrọ̀lẹ́ ìfìwẹ̀ ìfọwọ́ iṣẹ́.
kọ́ gbé ẹsẹ̀ bíi ká lanú ọmọ lè gegi ká wọ ẹsẹ̀ nínú ẹ̀ tó bá ẹ lówó bíi ká mòdìdí ẹ̀jẹ̀ tí ń bẹ̀ lára ẹ̀dá káfi wẹ̀ látòrí délẹ̀ torípa afẹ́ nípò torípa afẹ́ ẹsẹ̀ lẹ́ẹ̀kẹsàn-án afẹ́ ẹsẹ̀ lẹ́ẹ̀kẹwàá ẹ wá agbára ọlọ́run mọ́ agbára ọ̀dọ́ wọn lẹ̀ ń lọ wọn adúmú èèyàn wọn ni ẹbẹ̀ jẹ́ rẹwẹ̀ wọn alanú èèyàn wọn akó gbogbo sàkíkúò wọn ni ọgbọ́nú ẹ̀ kọ́ wẹ̀ bẹ́ẹ̀ bá wá gbogbo ìtẹ́sẹ̀ lébi. Gbogbo olóògùn ti bẹ̀láyé ẹ̀ lóògùn gbogbo ẹjọ́ bá ti lóògùn kú wà láyé ẹ̀ lóògùn. Gbogbo àwọn ẹgbẹ́ kọ́ ya tàná àwọn dà wọ́n kú náà ni njẹ́ ohun táwọn abẹ́ kéékèèké bí ọmọ yìí bí eléyìí ládùúgbò wa yìí náà ni àwọn àgbẹ̀ kọ́ ya pọ́ùn méjì lásán pọ́ùn méjì lásán bí ọ̀gbà kùmà bí ọ̀gbà kóńdó pọ́ùn méjì lásán àwọn bàbá lóògùn wọ́n ti họ wọ́n gbé wọn gbọ̀nà báyìí ni bàbá tó bí balógun sùlẹ́mánà dé àsìkò wọn ni wọn mú mọ́tò wọn tírí èèfọ̀ àbí tírí èèfọ̀ ni lẹ́nu ọ̀nà ń bẹ̀ ni wọ́n sì tàkìtì ẹ̀ báyìí wọ́n sọ náà sí ha àwọn àgbẹ̀ kọ́ ìyà gidi ládùúgbò yìí àbúrò wa yìí ọ̀dà nobody hẹ́ngbẹ́ pọ́n méjì lásán pọ́n méjì lásán bí ọ̀gbà kùmà bí ọ̀gbà kóńdó pọ́n méjì wọn yà wọ fádà bẹ́ẹ̀ ni àwọn bàbá ti lọ gbogbo wọn ti tán àwọn olè lọ́sẹ̀ kò sí ògùn gidi mọ́ àwọn èyí dáhùn yìí àwọn ọlọ́pàá ń bọ̀ láti yàrá báyìí wọ́n sì ń ta ìbọ́bọ̀ wọn lẹ́nu ọ̀nà fádà ń bẹ̀ wọ́n sì ń tọ̀ ọ́ bọ̀ táwọn ọlọ́pàá họ tí wọ́n dán ọkọ̀ kò wọ́n bọ̀rẹ́ ara àwọn olóògùn gángan àbí owó tí ń gbọ́ pé ìgbó tí wọ́n ti dì ẹ̀. Ayé ìkúlé ìfàlà tẹ̀lé àbù bíhádìlá ìyá wọ̀lẹ́dì. Gbogbo àwọn àgbẹ̀ kọ́ ya tàná tí wọ́n gbà wá lẹ̀ pé à ní sayo iye tá a máa san owó orí ni wa owó orí ni wọ́n jà fún pé èé ṣe èyí tẹ́yìn pé táàsì nísìnyí ni wọ́n tún jáde sí àwọn àgbẹ̀ kọ́ ya gidi àkàn wá látòkè lélẹ̀ àkàn wọ́n ti wá nù látòkè lélẹ̀ wọ́n ti afá ní àwọn ogun gidi ti ń jẹ ẹyẹ orí gbẹ́lẹ́gbẹ́ lélẹ̀ òun lẹ́pà yìí náà ọjà náà wọ́n sọ fún ni pé wá má gbókè bọ́ọ̀bá tó lè gbé òkè ìgbẹ́kẹ́ wọn lọ ọ̀nà èèyàn ní ti ládà tó gùn náà wọ́n sì mọ̀ dúpẹ́ àyíbá ní ọmọ ìbá ní ọmọ gùn ń bọ̀ ńlẹ́nu ìjọ náà gbogbo àdúgbò yìí gbogbo ẹ̀ bí ìtàn kò sóògùn kan lẹ́yìn ọlọ́run ọlọ́ aláà lẹ́yìn ọlọ́run ìnà rẹ̀ bàtà wá sẹ́yìn mẹ́tìrà ìnà rẹ̀ bàtà wá sẹ́yìn Muhammad sallallahu alaihi wasallam ladugo wa ni be tile yoga ni mani sallallahu alaihi wasallam an inna rabbaka dagi mi olohun obare wasi'ul maghfira wasi'ul limaghfira magbayla ni ti ferijiya wa alam bikum ya olohun obare o mo nipa yin okunrin obinrin ibi aṣakun ninala arudi. Bàbá yín nígbà wọn palẹ̀ mọ́ yín látara ayẹ̀pẹ̀ tá a ní ẹ̀bùwá bí ẹ̀ga ẹ̀bùwá bí ekú ẹ̀bùwá lẹ́tọ̀ọ́ ẹ̀bùwá lọ́sì ẹ̀bù pupa wá ẹ̀bù funfun wá ẹ̀bù alígà wá ẹ̀bù tọ́pẹ́lá wá gbogbo ẹ̀wọ́n bù wá gbogbo kọ́lọ̀nù níbẹ̀ láyé lónìí àwọn pupa ní tún yàtọ̀ síra wọn ẹ̀ yọ̀ bá tún bẹ́ bẹ̀ẹ̀bá tún ní sà ẹ̀ tún wá rí pupa míì tó funfun ju àwọn lọ níbi ìyẹ̀pẹ́ ni ní wọ́n ti ń gbogbo ẹ̀ ń jẹ́ tọ́rùn fẹ́ dà níbi àdámà. Àlọ́ sọlá tún sọlá ọlọ́run ti ń dá ìdájọ́ ti mú ọ sàmọ̀ kaláfì nínú ara owó ẹ̀ náà ni àtọ̀ náà lẹ́ dà sí la àtọ̀ náà lẹ́ ní ebi dúdú dà sí àtọ̀ náà lẹ́ ní ebi àfin dà sí nígbà náà àwọn àfin òrí náà mo rí títí mo rí àfin tí ń lu omele ẹ̀sìn gbé wọn òrí náà ó gbé kankan lórí ìyá yìí gbòǹgbòǹ pa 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 ntutu ẹ̀sìn gbé òrí náà. Òyìn á ní ìbọ̀lá ètò ògúnbọ̀ tó dọ́mọ́dá kọ̀ọ̀kan ló kọ̀ ọ̀kadà ọ̀wá ìyá fún wọn ni. Ààrà lọ́lọ́run fi gbogbo ẹ̀ dá òun náà bẹ́ẹ̀ ṣe tọ̀hún kò mísì ẹ̀ ó ṣe ń dára ni bí n bá pa ilẹ̀kùn wọ́n sì pa ilẹ̀ rí èmi ni àjàhákà wá àbùkà.
wọ́n sunkún bìkan, wọ́n rẹ́rìn bìkan, wọ́n banújẹ́ bìkan, wọ́n dunun bìkan, wọ́n rí nira bìkan, wọ́n rí dẹ̀kun bìkan. Wọ́n lo wọn bìkan jẹnajẹna. Wọ́n sì fàwọn kan lọ́kàn balẹ̀. Bí o ti ń dára mi ìmì ọrọ. Wà á yí fi àwọn tó ń mú àjẹmínà tó ń fèrè tó lè má dúpọ̀. Ebi Ọlọ́run mo tún mọ̀ nípa yín ìgbà tẹ́ ń bẹ ní ọlẹ̀ nínú ìyá yín. Ìtí di ọlẹ̀ ni pé níbi tá a wà nínú àpò olùkẹ́ni bí wọ́n bá tọwọ́ bọ̀ wá báyìí yóò sì wọlé. Láì sí pé wọ́n lù ọ̀bẹ nu kankan ọlẹ̀ ni wọ́n tọwọ́ bọ̀ yóò sì wọlé. Nígbà tó ń bẹ báwọn òmí Ọlọ́run mo ń bẹ pẹ̀lú ìgbà. Fàlẹ́ àti ṣàkó àfi ṣàkó. Gbogbo ìlú oúnjẹ lè jẹ ẹ má pe ayínrìn kankan rárá. O fi Ọlọ́run. Fàlẹ́ àti ṣàkó àfi ṣàkó. Èyí tẹ̀ ń pe ayínrìn kan bàbá dé yídì. Gbogbo àwọn àfáà tó ọmọ kí ó tún hàrù Kùránì. Ẹ jẹ́ wọ́n tó sá fúwájú. Àsínétọ̀. Àgómìnà àwọn ọ̀nàrẹ́bù tó gbé bíbá tí a bí kéwú bá dàrú mọ́lẹ̀ máa wù lọ́wọ́ kò sí ìtọ́mọ̀ mi wọn. Àwọn tó sáfù wájú. Fàlẹ́ àti ṣàkó àwọn ìṣàkó. Ẹ má pèlè ayé ní kankan ipò tó wà ní dáadáa bí o fi ṣe báwọn ẹbí rí àwọn àdúgbò rẹ torí pé yẹ bọ́ lọ́wọ́ rẹ ń jẹ̀ka. Ebẹ́ bọ́ lọ́wọ́ ẹnìkan ni wọ́n fi bọ́ bẹ̀. Bọ́ ọ bá kú ipò ó di tẹlomi àpọ́n lómi ọ wà láyé fàtáyì lè gíga ń bẹ láyé nísì ramani ṣe ń tọ́ ntúrò lọ ọwọ́ láyé ọláyé yẹ. Ṣéèbù kì í bẹ láyé former senate president ẹlòmídìí state president nísì òun náà tún wò wọn ní tv. Nígbà kan àwọn náà bọ́ tí hóhóhóhó wọ́n bá yẹ ní sọ̀lá mọ́ni ní òtún máa ń nàgàwé nìkan. Àti ẹ̀mí tí ẹ jẹ́ gómìnà nísìnyí abá tó fẹ́ dì ní. Àmọ́bí ọ̀tún kó wa lọ. Àmọ́bí ọ̀tún kó wa lọ ooo. Ó ní ìbá tó dé. Àsáfìlà wa lé yín lọ́wọ́ dé ẹ̀yìn nù ọlọ́run bí ọba tó kó wa lọ. Tọ́lá lágbára kan. Tó fàlà àti ṣàkó àwọn ìfẹsẹ̀kọ́. Fàlẹ́ àti ṣàkó àwọn ìfẹsẹ̀kọ́. Ẹ má pẹ̀rọ ayé ní gangan, ó wà alámbémọ ní taka. Ó wà alámbémọ ti báyà mi. Olùdarí mi láàrin yé mi mọ̀mọ́, ẹlòmí bẹnu ilé òun ní balẹ̀ jẹ́. Òun láti ń lọ fọ̀rọ̀ ọ lọ, ń bọ̀ lọ́wọ́ mi hàn. Ẹlòmí bẹ òun ní da ẹbí rú. Gbogbo ẹbí lè jẹ pẹ̀tọ́. Wọ́n ń gbé wọ̀ ní mẹ́gájìá. Oṣù náà fi jọ́ta àmà wọ̀ ẹ́ nínú báàfù. Ọ̀run ti jọ́ta àmà táàbà fún ọ nínú báàfù ń bẹ̀. Ọ̀run ti jọ́ta àmà ya aṣọ mọ́ ọlá táàmà di ọ gbígbà wọn di ẹran. Wọ́n bọ̀ wá di mí báwọn, wọ́n bọ̀ wá di ìwọ náà. Kí lẹ́ gbèrè ọ̀rọ̀ ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ ti da ẹbí rú yìí náà lẹ́ gbèrè ọ̀rọ̀ ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ ti fọ́ ẹbí pọ̀ yìí náà lẹ́ gbèrè ọ̀rọ̀ ọlọ́run? Ẹni ẹbí bá tọwọ́ ẹ̀bàjẹ́ kò lè rí àlìjánná ọlọ́run. Ẹlẹ́gbẹ̀ẹ́ àfa àdúgbò yìí ẹni Buhari Musa ló ń bẹ̀. Ẹbí ò ànábì ni ẹ fẹ́ràn wọn. Kọ́dà bí ẹ bá fún un ní nǹkan táwọn yẹn sọ àṣọ fún gbà ráìsì tẹ gbé fún ọdún ààwẹ̀ lójú ọdẹ ìwà làjà fìdánù. Báramọ̀ jẹ ráìsì òsì kan ànábì ní sọ ọgbọ́n bẹ́ẹ̀ ná ọ̀gbọ́dọ̀ mú ọrọ̀ ta ànábì ní tó gbé mi fún wọn. Ẹyọ ẹbí ẹbí nǹkan làwà ń tẹ̀pọ̀ nísìnyí. Ẹ bára ayé jà títí ẹ tí wọ́n á sọ̀tà fáwọn ọmọ pé bí n bá yẹ kú bí n bá yẹ kú èyí tó bá kí sàlìmánù yìí òun náà wà bá mi kíákíá ọgùn láyé kan ṣoṣo yìí ayé kan ṣoṣo yìí tá a máa ń tá a lọ́ọ́ dé bá gbogbo bí wọ́n ti ń kírun sí wa láàrin ọlọ́run kọ́ sáà mú wa ni àní mọ́mú mi ọmọ tí ń ké sókè náà ọlọ́run sì mọ̀ wọ́n láti nínú òkúkú ní ké sókè ọlọ́run ọlọ́run mọ́mù mi ọmọ tí wọ́n ń késo kùlà ẹ fẹ́rẹ́ jìnnì bàbá rẹ̀ mọ́mù fún òògùn mi ọ̀dọ̀ ọ̀rọ̀ mọ́mù ọmọ tí wọ́n ń késo kùlà ẹ̀wọ́n náà lọ́wọ́ ayélujára yẹ́sì ìgbà tí ó kìlọ̀ tọ́ ó ti dà níyàwó. Wọ́n lọ́n ó kúrò pé wọ́n máa ń tí wọ́n ń ké sí wọ́n náà sì mọ̀ bẹ́ẹ̀. Lọ́ọ́hù akpọ́t ẹ̀yin náà dàrú lẹ́yìn ọlọ́run tó kọ́ bí mi ò kó mọ̀ pé mo mọ̀ ipò wa sì ní ipò àwọn bàbá wa ní nígbà ní mo jẹ òun lèmi jẹ nílé wa mọ̀ nípa fọlọ́ aláwọ̀ agbá. ó sì fi gbogbo ojú ewu tán òun náà ọyá akẹ́sẹ̀ wọ́n bàtà asálàmù alẹ́ kì
ẹ̀ń gbé kú lọ́mú àmọ̀lẹ́kọ̀ ọmọ ogun yéyéyé jífà jífà ni wọ́n rú bẹ́ẹ̀. gbogbo ẹ̀yin tẹ̀ ń la àsàlátù ẹ̀yin obìnrin tẹ̀ ń ma la àsàlátù èrì ń sẹ àsàlátù tẹ̀ ń lọ èyí tí ń la àsàlátù olóró gbóhùn yìí àtolókùnkùn bá èyí tí ń la àsàlátù tààrà ń mú yìí ṣé wọn kọ yín bí wọn ti ń wẹ òkú aláwo ó dé ẹni tí ń la àsàlátù mú ẹ̀yin obìnrin wọn àtàsàlátù òkùnkùn bá àtàsàlátù ìfẹ́ni ọlọ́run gbogbo ẹ̀ tẹ̀ ń lọ ìyá rẹ wá kú wọn wá lọ pé wọn wá lé kẹjọ kí wọn wá wẹ ìyá rẹ wọn wá wẹ òhòhò ìyá rẹ àwọn àbá àlásàlátù olórógbó wọn ò kọ yín pé báyìí ni wọn wẹ pẹ ọmọ bí wọn ti ń wẹ pẹ ojókòó ní fáàlì wọn bá ń lọ ọmọ ọrọ bíi tó ní kú mọ ọ̀hún tẹ̀lé bíi ké yìí bíi ké wọn nìkan lọ bí ajùláyé ìwọ tó ní pé gbogbo ìbàdíìnì àwọn kámà wọn máa yọ àwọn yàrá ni gbogbo ẹnu ẹ sún ìhùn àwọn kámà wọn máa yọ ibi tí támáàkì bí wọn ti mọ tí wọn ti mọ sí báàjì ẹ lọ wo òkúta ti sí tó ti pẹ ni bàbá fẹ bẹrù bàrà rẹ lọ gbẹsẹ àrí òkú ẹni ọba gbẹsẹ àrí òkú tá a ti sí tó ti tó nǹkan bí ọdún kààbọ ọdún méjì kọ wa gbẹ kó lọ ra ojú wo báyìí bọ́lọ̀ ń bá ní ilé kò ní sagun mọ́láyé tí èkú gbé e ṣé gbogbo ọtí rí nù gbogbo ọwọ́ yẹ kọ̀ọ̀kan máa rí bẹ́ẹ̀ ti rí tẹ́ ń sẹ́ kó yìí bó ti lójú láti gbogbo ẹgbẹ́ òwúrọ̀ báyìí gbogbo ọkọ̀ọ̀kan wọn bọ́ lẹ́bẹ̀ẹ́ àwọn alájà ni wá má rò tà náà sì bá wù ọlọ́mọ ayé láàṣẹ ká tó zọ ọ̀run ó ń sí èrè. kí wọ́n ṣe náà ń tẹ nígbà náà wọ́n ṣe láì ìwọ tó bẹ̀ nù sàárẹ̀ pọ́ọ̀ tó o pé ṣíṣe tá a sí ọyàn ní díagbọ́n òun má ro tà náà omi ọmọ jẹnẹba awọn ẹnu yìí kí ẹbẹ gbé lọdọ ọlọrun adékò gbogbo ohun tó ń kí òní run ọlọkọ bí wọn ti wẹ jẹnẹba ọlọkọ bí wọn ti wẹ ẹjẹ nífàsì mo bí wọn tán o gbẹdì ọjọ kọ wá wẹ kó tó wọrun ẹ ẹ má gbogbo ẹ àfikẹ mú kínní dọ́bù púùsọ̀pù àbí púùsù bùnú wọn sì ń pè ní wọn wà epo àyà àyà tó mọ bí mẹfà ti mú kínní èkísà tó kù bẹ yọ àfi gbà yọ aramanzeli eri ní ọ̀dà afáyàyà. ìfà orí títà látàjọ ni a. báyìí bá tọ́ bá sẹ́rí ara rẹ̀ sọ́dọ̀ rẹ̀. fàdùkúrì ni máa ń ta. ẹ náà fún ọ farabalẹ̀ ibi tí mo ti fẹ́ sí àdúrà nì. báyìí bá sẹ́rí ara rẹ̀ sọ́dọ̀ rẹ̀ ìwọ ọmọ ìyá mi. fàdùkúrì ni máa ń ta máa rántí tó tó ní síláyé mọ́ ó sì kàn bẹ́ẹ̀ mi mọ́sálásí wa ìlọ́kàn kan yìí. asẹ́yìn ògbé ti dáadáa ń jẹ́nà ni èmi ni mo láṣẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà à ń sábà lọ́wọ́ ni afẹ́ tóbi mẹ́wàá àṣekú sí wọn ògbé ti dáadáa ní àbá ńgbà tó yí ẹ̀ tó bí ó gbà sórí ọ̀nà àwa mẹ́wàá wá sì ló gbà tó kọjá lẹ́ẹ̀kan náà kálukú wa ń wẹ̀yìn àtúwá wọ̀ náà ibi tá à ń lọ ẹ̀yìn lágọ́gọ́ wò náà ta ni àwa mẹ́wàá sì lè gbàgbé kọjá àtẹ̀mí náà bá nígbà oyè àti àṣẹṣẹ wa padà kí ni a kí ló gbé sunú kò dúró dáadáa bó sí lásán lásán fún mi wá kéèké tó sàárè o níbitá àti níbi sá. fàdùkúrì ni máa ń ta. ẹ̀yà àfà ẹ̀rọ ti kú àwọn tàná ẹ̀rọ ti kú ni wọ́n fi di ẹrù rẹ di àwọn àtòlú. àwọn àtòlú ẹrù wọlé àdè di àwọn tọ́lá yìí sáwọn tá à ń kúrọ́ lónìí yìí sẹ́rù káàlẹ̀ yìí. wàhálà ẹ lọ́ọ́ di mọ́wọ́ àti ìtúnmọ̀ntà fún gbọ́ o bá a ti ń bá a lọ yìí nígbà báyà a tún lè gbọ́ pé ọlọ́run kọ́ ló sọ ọ̀rọ̀ náà lùkúrá nínà o. ẹ máa retí o léyìí tá à ń lọ yìí ìmọ̀ ti sí èrè láyé báyìí ìmọ̀ ti ya wèrè nínú ayé báyìí ọlọ́run ti bá sílẹ̀ àwọn afáàtàná pọ́n ètò kúrò láyé kí ló bèrè dèjò tó bẹ̀rẹ̀ nígbà tó fẹ́ gbàbọ̀ wọn pọ́n ètò lọ́n ti wọn ẹ dì mọ́ wọ́ nígbà bá pẹ́ díẹ̀ á tún lọ́nìkan tó ní quran ọlọ́run kọ́ ló sọ náà. fàdùkúrì ni máa ń ta. ìwé bẹ́ẹ̀ gúdù mo sì bá àbá àkàtọ́ ní àádámà kọ́ lọ́run kọ́kọ́ dá.
àwọn ọ̀bọ̀ ọlọ́run kọ́kọ́ dá àáfàá kan tó nù ó fi ní mímọ̀ ìsì ń da kéwúlẹ̀ wọ́n láwọn ọ̀bọ̀ ọlọ́run kọ́kọ́ mo ni mo ti rí bẹ́ẹ̀ alẹ́ padà bá débi pé kọ́dà sẹ́mọ̀ yìí ọlọ́run ọ̀lọ́wọ́ ń bẹ̀ ẹ padà sọ níbi tí mímọ̀ sí èrèdè máa ní gbà náà ẹgbẹ gbọgbù ẹ kí ni bẹnu gbọgbù ẹgbẹ pẹlú ìyẹn bíi tèmi àti ẹni wọn kó jọ síbẹ yìí ọdà ẹbí gbọgbù tẹ ẹkọ ọmọ gbogbo nǹkan yìí pé yẹs èmi buhari ìdí èmi ìbò wọn ò bí aláya gbọgbù dá tí ẹ sọ fún mi kò lè fún mi lẹsìn ìjọ tí kù àwọn èèyàn bíi tiwa ni wọn ṣe gbọgbù wọn gbárí sáàsì ẹ lè béèrè báyìí ní fi ń dá wa lóhùn gbọ́dọ̀ padà yá báyé ọba tí ìtàn tá n bá ń bẹ bàbá yìí sí mẹ́mọ̀ ara tí wa pé àfọwọ́ báyìí sọ bẹ́ẹ̀ ni wá sí ìjọ kan pé wọ́n padà sọ gbọ́dọ̀ nǹkan ọlọ́kọ̀ kùrárì o à ń bá bọ̀ ní ìmọ̀ tí wa gan àbá mi ò ní ìmọ̀ àánà gọ́ńfìgò ókú ni àánà tí wọ́n ń lóògùn àtúnjú tí wọ́n náà tiẹ̀ ti fọ́ ngbọ́ wọ́pọ̀ alẹ́ ẹ̀rọ ọmọ ìyá mi ti gbọ́n wá sílẹ̀ ní lájúkò bí máa ṣiṣẹ́ rí. fa iná òun ni fita òun ni jẹ́nìyàn ti. iṣẹ́ rẹ̀ tí mo ní ọmọ ṣe ni. òun ni kọ́kọ́ rà lè jẹ́ nìyàwó. yábìnà àádọ́mà. àwọn ìyá wa aisha ọmọ ìyá gbogbo wọn là ń kà kalẹ̀ yìí ẹwù dáadáa tí wọ́n ṣe ilẹ̀ yìí wọ́n fi dùn ní bóòlù ẹ̀yìn tèmi rẹ̀ ó rí i ṣáàṣe dáadáa tẹ́yìn wọ́n fi dùn àwọn ọmọ àwọn tá à ń kalẹ̀ yìí wọn ọmọ rárẹ̀ alájí yakubu tó lọ yìí kìí báyìí sọ̀tà kìí dìtẹ́ jẹ́ẹ́jẹ́ rẹ̀ ní ọ̀rá máa ń lọ báyìí wọ́n sì ń kí sáyìí tẹ́ ẹ bá wọn tí wọn jòkó ń bẹ ni wọn sì ń kó ń bẹ ni wọn lọ sùn bí wọn bá wí fún wọn pé ẹmí pẹ síra yìí tẹ ẹ fi kúrò láyé ńjọ náà kọwàá sọgbọn ọmọ jẹ sí àwọn tó bí ẹyọ máa lẹjì àkúgù ọlọwọ tọjú yín lẹyìn bàbá yìí. ìyá mi ní àádọ́nà. ìwọ bá lọ́dẹ̀ àádọ́nà. ajálùbọ̀ yẹ dàpọ̀ àlá. àbọ̀bọ̀ ìwà ní bàlájẹ́ àgbà ẹ máa gbọ́n kan ó ní ọjọ́ ọkú rẹ ìsìn wà ń rẹ́rìn ìfi ọ́rẹ́ rìn nípa àwọn amọ̀lúkà àwọn èrò rẹ ọjọ́ ọkú rẹ sì máa ń fi ọ́rẹ́ rìn jẹ́ ọlọ́ọ̀rọ̀lẹ̀ ẹ̀wọ̀n ikú ọjọ́ ọkú rẹ wà fún ẹ̀nìyà ó ní kọ̀ wàkọ̀dọ̀ yóò dá kó hàlá hazarita. ìwọ́nba ìyá ni ìdájọ́ ìní ọlọ́run ni wọ́n fi ọ̀rẹ́ rìn lórí ìsọ́ra rẹ tó lè ṣe ọba fúgbọ́ yìí mo ti ọ̀rọ̀ àwọn ìlú ọ̀kan inú rí ọmọ ọgbọ̀n o ṣeun. wọ́n tẹ̀ kí bí rí. ń bọ̀ àwọn kan máa pè wá ẹ̀rọ ọkùnrin tí wọ́n rán wáyé ẹ̀rọ bó ti ga ẹ mọ̀ wákí ńgbà náà gbogbo wa six feet lórí yìí náà àbí sí àní àbò wọ́n fẹ́ kọjá níbi kíní yìí nìyí wọ́n bẹ̀rẹ̀ ni ṣé ẹ rí six feet náà yìí ìyẹn yìí máa nà báyẹ̀ ní six feet ẹ sì máa kúrọ̀ six feet ló máa gbẹ̀yìn wa ẹ lè ṣe six feet o six àní àbò. wọ́pọ̀ kìbìrì ìyẹ́dà kò yẹn tó bìbìrì ká. wọ́pọ̀ kìbìrì ìyẹ́dà kò yẹ́dà kò. kádà wo ni ọlọ́run ni wọ́n fi ọ́rẹ́ ní ìwé mọ̀nẹ́bí ádámà lórí àgbà àbọ̀ rẹ̀ tó ti ń bọ́ sí tọ́m bọ́sọ̀n kádà wà ní ìwé ọ́rẹ́ ní. wọ́pọ̀ ìsinmi ìyẹ́dà kò nínú ìrì síta. ìwé olówó ìwé ọlọ́lá ìwé èdè èèyàn ìwé èdè láàrí ìwé ọmọ ọgbọ̀n ilẹ̀ ọmọ ọ̀rọ̀ àwọn tó bí wọ́n mu òrí jẹun òrí mu ìwé ọmọ wá fún yàn bọ̀ ọba dé àwọn tó bí wọ́n mu òní láàrí ìwé wà ní láàrí. àwọn yóò tún mọ ní láàrí lọ́gbà rẹ bó ti ráhùn bó ti pín kalẹ̀. fàtìrìkì tọ́lábà. wá fi ilẹ̀ o
inwayi inwatom bo ba ti padajo bi ruru bi meko mo ti pe wastasilim likabai nto ba se wo ma ya mi to fi pade olodun dada o wa dupa ju sele fun dajo mi olodun wa kadari kadara mi wa bisini gbogbo nọmba wọn ó sì ṣe é fẹ pẹlú ọkọ tíyàwó lè ní mọ ni nígbà nọmba ń pè tó ní
balarama kini hindu ba voli fo foli fo abiya npe ba mo foli fo wo omo bi se wa ni wa alam annani mauta na zila bika e to like ju omo ta bi se bo na ami ferrari ferrari àwọn ìyàwó rí yìí kò fẹ́ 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 rí ń pẹ́ fẹ́ rárí ni mo wá ọ̀gá wa ní lagos state ọlọ́bìnrin àwọn obìnrin sì fara mọ́ àwọn obìnrin ọ̀wá tó bẹ́ẹ̀ káwọn wá ní àlè ká mọ̀ wàhálà dé ẹlòmíì torí pé àwọn òun ní àlè ó sì lóko lè ìwọ ọkùnrin sì ní àlè di mẹ́rin bóò lásìkò wọn jọ lọ́jọ́ àlùkìyàmọ́. wàhálà lọ́mà lọ́mà ìwọ ọmọ ìyá mi. amẹ̀rin máa ń ta àmàzìlá ìdíkà. má ba nǹkan jẹ mọ́ má da nǹkan rú mọ́ má fọ́ nǹkan pọ̀ mọ́ ọmọ ìyá mi lọ́mà. ìbọ̀ sọ̀kalẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìjọba bó ti sọ̀kalẹ̀ sí àwọn alájí àkókò yìí àdúgbò wa ni ńbọ̀lá màtí ó ti sọ̀kalẹ̀ sí báyìí. wẹ́yìn kárí ta. kọ́dà bọ́ kárẹ́ bá kọ ìkọ́ sọ̀kalẹ̀ sílé. fẹ́sibiri ló fún kìnnì rárá bí ká. ọmọ ìyá mi lọ ní farada pẹ̀lú ìdájọ́ ọlọ́run ọba rẹ lọ ní farada bọ́mọ ìyàwó rẹ lọ́rùn bá ní ojú èèyàn má fọlá rẹ bẹ́ẹ̀ lọ́n fáwọn ọmọ tiẹ̀ má wulẹ̀ lọ sàáwó. ìgbé ọmọ tiẹ̀ wá ní gbogbo àrókè rárá o ọmọ tó mọ ìwé wọ́n sì gbé nǹkan mìíràn lọ́wọ́ wọ́n wá sọ di wọ́n sọ di nǹkan mìíràn kalẹ̀ wọ́n á gbé alájí gbọ́gìnrín ọjí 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 wọ́n gbé lọ́wọ́ akú sí nígbà wọ́n lọ wọ́n sọ dídàkudà wọ́n lé ọmọ mi bó lówó ní márùn-ún lọ wọ́n sì ti àgárágòdò bẹ́ẹ̀ kí wọ́n ń lọ ń lọ níjọ́ kan là ń lọ à ń lọ kùtàǹgòrà àwọn ọmọ yìí ò lè rántí bọ̀dá wa kan àwọn bá wọn yà ọ́sà ẹni dábọ̀ bọ̀dá wa wọn ti kú ọ̀làdúgbò ọjọ́ pẹ́ mọ́ wa ni mọ́tò yìí dúdúdúdú dábà bọ̀dá wa ni irun wọn ti kú mọ́ wa sọ̀kalẹ̀ bọ̀dá àyìnlá àṣewérè làwọn aráàlú wèrè ní bọ̀dá àyàn án pé ẹsọ ara pẹlú ọkùnrin tó súnmọ ni o ìmọ náà yẹn ni o mo ní bọdà wa ni mo wá súnmọ bọdà wà báyìí ẹ mọtò wọn ni àfa lókè láà ìlàhà ìlàlà ṣé ìbùtẹ wà ní ẹgbẹ wọn ni ìṣà ń lọ ni ẹ ń lọ ni mo wá tọ ọ bá kò mo wá fún ọ ló mo wá pè wájú wọn omi sì bọ lójú mi tí mo fi wọ mọtò ìṣà ń lọ ni mo rò pé kọ́ máa lọ ní wọ́n fi ṣe ẹ máa bá ǹsọ́ ikú ń bọ̀. fásirìnrìn ló fún kìnnì rà á bí ká. ọmọ ìyá mi fásirìnrìn ló fún mi rọ́bì lọ́sẹ̀ sùúrù pẹ̀lú ìrajọ́ ọlọ́run ọba rẹ ẹjọ́ tó wù lọ́dáàmù ẹni tó ní yóò jẹyàn láàrin yìí nù ẹ gbárùkù tì mí ẹni tó ní yóò ní láàrin mú léyìn nù ẹ gbárùkù tì mí. fa iná ká máa bọ̀ wọ́n fún wa. bí ọ ẹgbẹ́ orí oore tí àwọn ọlọ́run àkíyèsí láyé tí wọ́n wá pa ń gbà fún ẹ̀kẹ́kẹ́ ń bọ̀ láti rí ìjọ tí bá lóògùn bàbá olóògùn kú tí bàbá sàrà kí wá dúpọ̀ wa ìjọ náà mọ̀ sọ̀rọ̀ títì àwọn àdúgbò ọlọ́run jẹ́ dáa fún wọn ní àfàgbà ní àwọn fẹ́ kọ́ sọ̀rọ̀ wọ́n bá pè mí látọ̀hún látòkòrò ìwọ̀n ń bọ̀ rárá mo wá dé ogun wọn ti wọn wá hó yín ọkàn bàbá sàrà kí wọn bí àjàkọ gbígbóni lórí kílódé àjàkọ wọn bá wọn lóńgbé àfi olókìkí kan ló dé ọmọ yín náà ni buhari musa màá lọ kí bàbá sàrà kí wáyé bọ ya wọn ni n sọrọ màá gba máàkì mo ń bọba ládùúgbò yìí ọlọrun lọmọ yìí àwọn tá a jọ jọ ta nítorí ti ọlọrun lọmọ yìí àwọn tá a kí wa mọ nítorí ti àwa náà lọ́wọ́ àwọn àdúgbò wa ẹwọ omi tẹ ẹ dákọjá nígbà yín sì lè níwà sẹ́gẹ́ mi mo ní ẹwọ omi tẹ ẹ dákọjá wọ́ọ̀dù yín sì ní àdúgbò yín ní àdúgbò bàbá yín ní sọlá bá kó bẹ láàyè làá ìlàlà àwọn sára kí ọlọ́mọ yìí á fi ẹ. ọ̀rọ̀ ọ̀rọ̀ mi ẹnu tiẹ̀ mo ní ẹbá wa dá ọ̀dà yìí kẹ́ ẹ dàádẹ́nu ọ̀nà wa lọ́rùn gbìn kẹ́ tí wàá gbé lọ láàyè làá ìlàlà àwọn sára kí ni o ti parí. ó ní wọ́n dà
ẹ̀wọ̀n kan kí wọ́n wá parí ọ̀bá sàràkí ẹ̀yìn tẹ̀ ń bẹnu létí ẹ̀ máa ṣàbùrú wà láàyè ọlọ́run ní ń sọ fún yín pé kò ní í yé yín. Gbogbo ẹ̀yìn aláburú tẹ̀ ń bẹnu lé oríṣiríṣi ẹgbẹ́ lè wà àmọ́bú ẹgbẹ́ tó ń ṣe bóò tó ń ṣe tàwọn èmèrè bẹ́ẹ̀ ló ń ṣe tàwọn àjẹ́ bẹ́ẹ̀ ló ń bò dé lóru níbi ọkọ̀ míì ti sùn tóun yanu kalẹ̀ tóun ti ṣe wàhálà ń sọ ìṣọ̀ṣọ́ ń sọ gbogbo ẹ̀ ìyàwó ti lọ́ ń tiẹ̀ ó dé bàlàbàlà ó wọlé tóun ti lọ látàárọ̀ tó wọlé ìyàwó ló bí àjẹ́ ni àmọ́ ni yọ ọmọ wòwá rán ni ìwọ ní ṣe yá azọtaaru yá azọtaaru yá azọtaaru yóò sì máa wọ ọmọ ìgbà àdìsá kò ní í gbà kò ní í gbà kò sì ní í gbà abùn ọlágbára aláìnù hak wọn ń bẹ lóòótọ ọlọrun sì bùn ọlágbára àmọ ntọ́lọ̀ wọn bá ní ṣe wọn ò lè sọ pé kò kò ní ntọ́lọ̀ bá bẹ́ẹ̀ ṣe wọn ò lè sọ pé kò ní í ṣe ṣe. Ipa tiwọn náà ká yìí wọ́n da fún ọmọ ìyá mi ipa tiwọn náà ká yìí. Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa wá bẹ́ẹ̀ lédè ń bẹ́ ládùúgbò ẹ̀yin ìyá mi ẹ̀yin ìyàwó ní yúnífọ́ọ̀mù ẹ̀rọ tí kú o. Sàtáńdàmù. Ìmúra bí ọ̀nà sàtáńdàmù ẹ padà sàbámà. Ìrọ̀ ìlú ta àdìgbò ìzá. Bàbá bàbá ṣe ìrìn àjò tọba mú kankan dání ó ń lè kó oṣù mẹ́ nìkan ọ̀wá mọ́wó díẹ̀ dání ó jí ìyá lọ́hùn. Sábẹ́ ṣùkọ́ ìrìnà àdìkà nínú àdì. Nígbà olùkọ́ tó bá ń gbègbè kí lọ bẹ́ẹ̀ rí èrè ìbúlókù tó ṣe. Kọ́ni ní iná sí. Àfáà lọ́pọ̀ mú àwọn èèyàn. Bẹ́bí tẹ́tẹ́ máa tù àwọn. Bàbí tata máa tu wà hán. Lójijì ni kú àbáwọ̀ àtàwọ̀ òjijì náà ní ẹ̀wà ká ìwé Buhari. Fi ha lè kú àti ìrìn àtúbìrì kò há bá. Ohun tèmi kéyìí tó ń lò yìí o. Kọ́ni ni òdà sí ni. Àlọ́pọ̀ ní àwọn èèyàn. Bàbí tata máa tu wà hán. Òjijì làlàyé àbúrò náà kù. Sí àlùkù àti ìrìn àtúndìrì kò há bá. Ọmọ ìyá mi pẹ̀lú gbogbo agbára wọn tí wọ́n ní lójijì náà ni wọ́n kú. Eré ọ̀fọ́ ọmọ ẹ̀kọ́ sì dùn wọ́n. Sọ ọmọ yìí tí mo rí ìwọ ọmọ ìyá mi oríri. Ilẹ̀ mi kò jí bí sí máa ti dé ìta ìbú ọ̀tá. Àríwòye àbíkọ́ ọ̀kan mú gẹ́gẹ́ lọ́lọ́run látara kú ẹni ìfẹ́ pé ǹjọ́kan ni ọkàn mi náà báyìí ǹjọ́kan ni wọ́n pàṣùbọ́ àdúgbò wa yìí lẹ́yìn mi ǹjọ́kan wọ́n ka ilé àdúgbò wa yìí lẹ́yìn mi ǹjọ́kan wọ́n kí mágídé àdúgbò la yìí láha ìlàlá. Fàbí ayé wá sí ìta tàbí wọ́bí máa zá. Bí kú ọ̀bá wá dẹ́rù bọ̀ tí kú ọ̀bá kà ọ́ láyà. Ẹni arínjẹ ta àrímá lónìí, ẹni arílànà àrímá lónìí, ẹni ajọ kásùwà àwà àrímá, wọn ló ti kú àwà ajọ káyìlá. Bí ọ̀bá tó ọwọ́ àṣẹ kí wá ni. Kọ́lá nàbí yìnyín. Bùdí ti sàbí àlódé wọn o. Ànábìwá Muhammad sọ báyìí. Ìnàlẹ̀ Abúdá lè mọ ọ̀hún mí nà. Dájúdájú ẹrúkọ tó bá jẹ́ mímìrì. Ìzákanà fíìkì tẹ́lẹ̀ àmì ìjìnlẹ̀. Bọ́bá ti di pé àsìkò tí ó kú láyé ń tó. Wà ìkìbálì rẹ̀ àpírà. Sásìkò tí ó kú láyé tó ná. Tọ́wá dájúkọ àlùkìyàmù. Nàzàrà ilé yìí ìmọ̀lá àyíká tán mìíràn sámà yìí. Ẹ̀rù bí máa ti ń ku a second. Àbí lápèjì ẹ̀ka tó gbé kú ṣẹ́jú kan tó yẹ kú. Àwọn àmàlẹ́kọ̀ ọ̀hún wà láti sánmà wọ́n sọ sọ́dọ̀ rẹ̀. Wọ́n bá ti lè sọ sọ́dọ̀ rẹ̀ tó ti rí wọn báyìí kò sọ̀rọ̀ mọ́ o. Òun ò ní sọ̀rọ̀ mọ́. Yín ti ń rí nǹkan tẹ́yìn ò rí. Àwọn àlejò dé nu. Ẹlòmíràn fẹ́ kúrò ní. Èyí ti ń ràn án bábábábá mi. Ìṣèlú orílẹ̀ tó kò kúrọ̀. Yín ti ń rí
ọgbà lójú omi ìlú alikiyama bẹ́ẹ̀ ni ojú i. Yàrá ṣe kí sá gbogbo àwọn ìyá kan tí wọ́n bá dúró jẹ́ tí wọ́n fọ́nù ilé tí wọ́n bẹ̀rù ní wọ́n kú tán ẹ̀rọ àṣàrà yín jọ. Kébàrà àdúgbò kan nínú jẹ́. Kébàrà àdúgbò kan nínú jẹ́. Àwọn ìyàwó wá sí tọ́tí wọn gbà ara nù. Kébàrà àdúgbò kan nínú jẹ́. Kébàrà àdúgbò kan nínú jẹ́. Ilé nínú rẹ̀ bẹ̀rẹ̀ kì í yá rẹ̀. Kébàrà àdúgbò kan nínú jẹ́. Sónù rẹ̀ làwọn alájà wa bá kú. Àbẹ̀ ń tara ń fókù rẹ̀ lọ́pọ̀ àwọn alájà wọn. Bẹ́ẹ̀ ní kí ìbára àdúgbò kan nínú jẹ́. Ẹbí wọn lọ́sọ̀pọ̀ ní òtún ìtò. Ẹ á ní kí ìbára àdúgbò nínú jẹ́. Ẹ máa tara ń. Bẹ́ẹ̀ ni ẹlẹ́yọ bí màánù yìí tẹ̀ mọ̀ pé ẹni tí ń kó màá ń kọ́ lọ́mọ. Bàbá ọlọ́mọ tó ń tún káwọn ọjà máa tiẹ̀ jẹ́. Wọ́n jòkó lábẹ́ tẹ́ǹtì. Owó sì kọ́ lọ́mọ. Ẹ sì jẹ́ ọmọ. Ẹ tá a gbọ́ máa dé. Ọmọ tó lọ́n bá mi wá jẹ́ ọgbẹ́. Ọmọ tó lọ́n bá mi wá jẹ́ ọgbẹ́. Bébí dókítà kan ti rá bẹ̀ ọ́. Ọmọ tó lọ́n bá mi wá jẹ́ ọgbẹ́. Àwọn bíi mẹ́rin kan wá bẹ̀rẹ̀ yìí táwọn náà ń gbèrè. Wọ́n máa rò pé àdàyìlá lọ́rẹ́ mi. Ọmọ tó sì mọ̀ kékeré sọ fún aláàjì. Ẹ wo nǹkan. Wọ́n ń ọmọ wálé. Òun wá ya wèrè kanú lé. Nígbà tí èso máa wọ́n. Wọ́n lẹ can body body stop life ni. Sọmọ yín wà lélẹ́ yìí. Àbí wọ́n gbé wa. Ẹ̀yin obìnrin ń tẹ́ dá lẹ̀ nínú lónìí. Afáyàyá. Bẹ́ẹ̀ni ni wọ́n jù ú yìí. Amọ̀lẹ́kà tó sọ̀kalẹ̀ lójú wọn funfun. Kà á nà ojú wọn ṣámọ́sù. Ọwọ́ dà gẹ́gẹ́ bíi pé òòrùn lójú wọn ń bi tó funfun dé. Wọ́n má àwọn ká fún àwọn ọmọ àkìfá mímí jáná tí. Bẹ́ẹ̀ òfin wọn lọ́dún wá wá pẹ̀lú àwọn aṣọ. Aṣọ àlìjẹ́nà aṣọ pọ́fíìsì. Wọ́n mú wá ni. Ràhánú tán. Mímú kò tó pọ̀ mọ́ tó múlọ fún dàda. Mímú hanú tí ni jáná tí. Mini hanu elijanna inu awon pafun alijanna. Atajala sun mi ni ọmọ ojale ba sori. Títí wọ́n fi wá tó kólóbó ẹni tó fẹ́ kú yìí. Wọ́n bẹ̀rù pẹ̀sẹ̀ òun náà wọ́n lọ́ọ́ kábàá ju àwọn àlejò dé. Sọ́mà yẹjú Málákù ni mọ́ ọ́ọ́tù. Nígbà àwọn eléyìí ń dé tán ni Málákù ni mọ́ ọ́ọ́tù tí ń gbẹ̀mí gangan. Òun náà wá di. Àtà yẹjú Lísà. Kò bí orí òkúta fẹ́ kú. Bàyọ̀ kú ní ọ̀sẹ̀ báyìí. Àyà tí a ná fún mi tán yìí bá. Ẹ̀rí ó ní o, àyà tí a ná fún mi tán yìí bá. Ó ní mo pè wọ́n. Àyà tí a ná fún mi tán yìí bá. Mo pè wọ́n mi tọ́ mọ́. Ìkúrú ju ilé àmàdíra ti nínú ọ̀rọ̀ ààyè. Ìkúrú ju ilé àmàdíra ti nínú ọ̀rọ̀ ààyè. Jáde ìwé mi. Jáde. Máa lọ́dún àforíjì lọ́dọ̀ ọlọ́run ọba rẹ̀. Wàrìdì wá ní ẹ̀yìn. Ẹ̀yọ́ mọ̀gbọ́dọ̀ àwọn ìyá kú bù. Bá àwọn àmàlẹ́kà ti fi fún bàbá yín. Wàrìdì wá ní. Dábẹ́ ìwé ẹ̀mí yìí. Máa lọ́dún ọlọ́run ọba rẹ̀ tó fi díyẹ̀mí. Fàyé jẹ́ àlùwà sí Dálí kalẹ̀ káfáàní. Aṣọ táwọn àmàlẹ́kà mú wọ́lá ti sẹ́mà. Wọ́n wà gbèsè mi. Wọ́n fi Dálí kalẹ̀ àná tún yá kárúdù nínú wa. Ibi aṣọ tí wọ́n kó àwọn pàfún sí ni tọ̀ wọ́n wà yọ jáde. Fàyé ṣá àdúrà dùá. Kí ló wá bá? Fàlá yẹnu lùnà àlàyé màláì nínà ìmàlá. Ọkọ̀ yára àwọn mọ̀láyíkà mi. Ilà kọ́ ló ń lò. Gbogbo àwọn mọ̀láyíkà tí wọ́n kọjá lára wọn kò wá sí ìgbàjọ́ ṣẹlẹ̀. Àgbà tí wọ́n á sọ báyìí pé. Máa ha bà rí òótọ́ yìí bú. Wọ́n kọjá lára àwọn mọ̀láyíkà ni wọ́n ná. Máa ha bà rí òótọ́ yìí. Irú òórùn wo ni tó gùn báyìí? Fẹ́yẹ̀ kù ní náà Fulani bọ̀nà Fulani. Ọmọ alágbájá. Òun là ń gbé lọ lọ. Irun rẹ̀ dédé ni. Àwẹ̀ rẹ̀ dédé ni. Iṣẹ́ rẹ̀ dédé ni. Ọ̀rọ̀ rẹ̀ dédé. Ìwọ ọmọ bójú fọ̀rọ̀ balùwẹ̀ ni. Abáyé mọ̀ mí. Àáfàá mi ní Màdé gbogbo. Báwo ni wọ́n bá wo Facebook báyìí tí wọ́n bá kan bí àáfàá tá à ń wí? Wọ́n sì kọ́kọ́ sí pèlè àti máa rẹ̀ tó lòun ni.
ipe ah afedere bu ni la bu bu mbe ta bu mbe bi tele mi lohun ni made mo sa am fo islam ko won da mo sa fo e le baje tori olohun ti so nke ridi una li yutife unura la ibi afwahi gbogbo to yin e fe mo yin so ri pa islam yi e le po lohun ni ba mi fu wa ko si te be olohun wa gbogbo ọjọ pàdéwájú ọlọrun jẹ bá dàrú dé àwòrán yín àwòrán yín o gbogbo àwọn àfáà tí wọn tó pé social media àwọn èèmọ wọn ẹlòmí èébú ló fi hàn láyé èébú lè dìde yóò tún wá búyàn kò búyàn lé bàbá rẹ à ń wà níyẹn ọlọrun tá à ń bọ láwọn ọbẹ ọlọrun àwọn ọlọrun gbogbo wọn wọ náà kí wọn làwọn lè ti lọwọ kí ni wọn wọ o àálẹ yìí ni wọn jẹ àgbègbè tí wọn tó gidi ní gbogbo àwọn àlẹ yìí ọlọrun kéye pé wọn wọ náà nínú ayé kẹsọsọ yìí kéye pé òun ní mà ní wọn gbọdọ àwọn bàbá wọn yẹn wọ náà ṣé kéwú náà nì ṣé ìmọ̀ náà nì àwọn tá a gbọ́ rí ni là ń gbọ́dọ̀ mú yìí àwọn táwọn bàbá ta náà sọ àwọn bàbá ti jẹ ta ọ sọ ilẹ̀ yìí kéékèèké wọ̀nyí ń wù yìí ọ̀ká tún pé ìyàwó mẹ́sàn-án lọ́lọ́run ní á ní oníkèésì mẹ́rin onímọ̀síná oníméjì wáfùláàfà oníyẹnjẹ mẹ́ta ẹ̀fìkún méjì wárùbáà oníyẹ wáfù mẹ́rin kún onímọ̀síná lọ́lọ́run ní á ní wọ́n láwọn àfáà tí wọ́n ń gbégbà náà másínà ẹ̀fẹ́ méjì ẹ̀fẹ́ ẹ̀ka onímọ̀ọ́mọ́kín ẹ tún gbọ́ mi o afa ẹ jẹ́ sọ̀tún wa ọmọlógún.